bónífá bá kú ọmọ aráyé a máa rántí wọn nítorí ifá. bóníṣègùn bá kú ọmọ aráyé a ṣèdárò nítorí oògùn. bákéwì bá papòdà tán ọmọ aráyé a máa ṣèdárò ohun tí wọ́n fẹnu wọn sọ. wọn a máa ròyìn àtàtà nípa akéwì tó wọ káàlẹ̀. bólóṣèlú àsìkò yìí bá kú kí la fẹ́ fi ṣèdárò wọn. òṣèlú dọ̀jẹ̀lú nǹkan dé. òfin tó lè kó bá wa òun lòṣèlú ìwòyí òun ni wọ́n ń ṣe. bóyá wọ́n fẹ́ pa wá ni kò kúkú yéèyàn. wọ́n fowó gọbọi kówó epo ìlú ń ké. a ò tí ì bọ́ nínú ìnira owó tí wọ́n fi kún owó epo ọ̀hún. owó gọbọi ó tún gun owó iná. ebi ń pa gbogbo ayé. ó lójú ẹni tó lè rówó ra ohun tí wọn ó tì bọnu. ṣé òṣèlú lè yí àbí kìkì aninilára? èèyàn tó bá fẹ́ ṣèlú kò ní ṣòfin wèrè tí ó wọ mẹ̀kúnnù lọ́rùn. ìdẹ̀rùn lolóṣèlú gidi kò ní wá fún tẹrú tọmọ. bá a bá fẹ́ wí àwọn aláìlójútì kan wọn á ní ká ní sùúrù. sùúrù dá ní tòótọ́ ṣùgbọ́n títí dìgbà wo òun ní ká ní sùúrù ọ̀hún dà? ṣé dìgbà tí gbogbo ayé tí wọ́n bá kẹ́rù sí kòtò tán lọ́jọ́ tébi àti ìnira tó bá lu gbogbo ayé pa? ṣé bí òfin yín kọ̀ọ̀kan bó bá tilẹ̀ mú ìdẹ̀ra bá mẹ̀kúnnù ò bá ní ìrètí àti ní sùúrù kò ní lè nira fún tẹrú tọmọ. òfin wo lẹ ṣe tó lè fún mẹ̀kúnnù ní ìrètí? kò sí. gbogbo òfin tó lè yan mẹ̀kúnnù bíi gúgúrú òun lòṣèlú àsìkò yìí òun ni wọ́n ń ṣe. orúkọ àwọn olóṣèlú àná òun lòṣèlú àsìkò yìí ni wọ́n fi ń lu jìbìtì. wọ́n gbàgbé pé ilé táwọn fi tọ́mọ èrè ni ó padà wo. bá ṣáájú òṣèlú bó bá ń hùwà àbùkù tí wọn ò lójútì kí ni yóò ṣẹlẹ̀ sáwọn ọmọlẹ́yìn wọn? láyé ọjọ́ sí ojúlówó olóṣèlú wọn a máa mọ ohun tó tọ́. olórí pípé òṣèlú wọn a máa mọ ohun tó yẹ kí wọn ó ṣe láwọn àkókò kọ̀ọ̀kan. wọn kì í gbà kí aláìmọ̀kànmọ̀kàn kó yá wọn lọ́gbọ́n. wọn ò ní jẹ́ káláìlóye kó kọ́ wọn bá a ti ṣèlú wọn. òṣèlú ìwòyí wọ́n ṣe bí eré wọ́n dàmùkù mẹ́kọ̀ọ́. wọ́n ń ti ara wọn mẹ́rẹ̀ nítorí àtẹnujẹ. ètò ìdàgbàsókè ìlú kò jẹ wọ́n lógún mọ́. òfin tí ó pa gbogbo wa kú pátápátá òun ló kù tí wọ́n ń ṣe. yorùbá sì ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. bórí ọmọ tuntun bá lè wọ́ kó wọ́ òun lolóṣèlú ìwòyí òun ni wọ́n ń ṣe ní tiwọn. bí wọn ó ti jíwó ìlú kó òun ni wọ́n ń rò lọ́kàn. bí gbogbo ayé bí wọ́n bá kú nítorí ebi bí ò bá ti kàn wọ́n tí ò sì kan àwọn ọmọ wọn àbùṣebùṣe ojúmọ́ kan ìnira kan òun lòṣèlú àsìkò yìí òun ni wọ́n ń fún wa o. àti fọlọ́run bẹ̀ wọ́n imú ni wọ́n ń yín sí wa. wọ́n ní àti tòjébo lóòṣà lọ́wọ́ ó kú bàbá ẹni tí yóò bọ̀. wọ́n ti gbàgbé wípé bọ́ọ̀kà ò bá ṣe bọ́ lọ́wọ́ ìka a máa ṣe géjù sígbó iná a máa gbaṣọ lára ewúrẹ́. bàtà tádìyẹ bọ̀ sẹ́sẹ̀ iná ni ó padà bọ̀. àsìkò ti tó tí èmìmì ó bẹ̀rẹ̀ sí ní mì wọ́n. àwa ò ní ṣépè o ṣùgbọ́n ẹnu wa ò ní gbófo. àti fọlọ́run bẹ̀ yí wípé kẹ́ ẹ táyé ṣe ẹ ò gbọ́. ibi tó bá lè yọrí sí kó yọrí sí ńlẹ̀ ń gbà lérò. gbogbo ẹni tí ò fẹ́ kí mẹ̀kúnnù ilẹ̀ yìí kó ní ìdùnnú látàárọ̀ dálẹ́ ìdùnnú ó jìnnà sílé gbogbo wọn o. ọ̀sán gangan òun là gbáriwo nílé ikú. igbe oró kò ní tán nílé gbogbo olóṣèlú tó ń ní wá lára o. bí wọ́n nígbà képè nílé gbogbo rẹ̀ ni ó máa dojú ìjà kọ wọ́n. ẹ ó máa tinú ìnira bọ́ sínú ìnira ni o. bára ṣe ń ní mẹ̀kúnnù tẹ́ ò wá nǹkan ṣe sí tó jẹ́ wípé yẹ̀yẹ́ òun lẹ́ ń fi wá ṣe bápò tìyín bá ti ń lóyún. yẹ̀yẹ́ lẹ́yìn náà bá kúrò lókè erùpẹ̀. èèyàn tó bá ti hègbín ìhòòhò dandan ni kó tanlẹ̀ di. bó ti wù kẹ́ ẹ mẹ́rù dì tó olódùmarè ó máa dìkúta sẹ́rù yín táyà tọmọ ni o. gbogbo jíjẹ mímu ẹni tó ń ní wá lára nílẹ̀ yìí yóò máa gbòdì lára wọn ni. àìsàn tí kò gbóògùn òun olódùmarè òun yóò máa fi bẹ̀yìn wò. bẹ́ẹ̀ ti ń pa mẹ̀kúnnù lápasáyé yìí bẹ́ẹ̀ bá jẹun láyé ọ̀run lẹ́ ó ti lọ rìn máa wúwọ́. gbogbo ohun tẹ́ ẹ fèrú kó jọ òní ó parẹ́ lójú ayé yín o. igbá tó bá ti fọ́ kì í rójú kẹ́rù oko délé. agbọ̀n tó bá ti jáde kì í rójú kẹ́rù oko bọ̀. gbogbo ẹni tó ní mẹ̀kúnnù lára nílẹ̀ yìí bẹ́ẹ̀ bá ń lọ sílé ẹ ò ní délé. bẹ́ẹ̀ bá ń lóko ẹ ò ní dóko. ẹ ó mọ toko òròkò dóko òrókò ni o. gbogbo ẹni tó pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí sẹ́ nínú olóṣèlú ògún ò ní dá yín sí. ajá tó bá ti forí kan ògún òun lògún pa. igikígi tó bá fi gbòkan àsórín sí ní gbẹdànù.
òfò onígbà oríta ṣe. Gbogbo ẹni tí ò fẹ́ gbé mẹ̀kúnnù gbọ́ nílẹ̀ yìí, gbogbo yín ni ó ṣòfò dànù. Kì í san fẹ́ẹ́san, kì í wọ̀ fọ́wọ̀, àìrójú àìráàyè kó máa bá gbogbo ẹni tó ń ni wá lára nílẹ̀ yìí. Ọmọ arí igbá kì í rídìí jókòó. Ọkàn gbogbo yín kò ní balẹ̀ táyà tọmọ. Ìrọ̀rùn kì í sí fẹ́ yẹ orí okùn. Àjàkálẹ̀ àrùn kó run yín tọmọtọmọ. Àjàtúká onítàgbà àárín, àtógún àti ọ̀tẹ̀ òní kó tú yín ká pátápátá. Ó dùn mí wípé wọ́n ti ní kí n má ṣépè mọ́, ṣùgbọ́n èyí tí mo wí yìí aròórọ̀ mọ́ o. Ọṣẹ ló ní kó ṣẹ, Òṣùn ló ní ó má sùnà. Takẹsẹ níṣẹ láwùjọ òwú, tó lógùn ṣẹṣẹ òní ṣẹ láwùjọ igi oko. Àbá tálágẹmá bá dá òun lòrìṣà gbà. Òòjọ́ laró má sọ, òòjọ́ òun làṣẹ pín òní mú gbá, òòjọ́ òun làṣẹ ẹ̀tọ́ ló múlẹ̀. Ọjọ́ olúgbọ̀ngàgà tó bá fojú kan ilé ayé, ọjọ́ náà ní fojú kan òde ọ̀run. Ọjọ́ obìnrin bá fojú kan àlejò rẹ̀, ọjọ́ náà ò ní fún un láṣọ. Tímọ́ òun lè tí má rí, tìmọ́ òní tẹ̀mọ́ àgbò, tìmọ́ náà ní tàtè. Bí àrọ̀ bá kọ́lé tirẹ̀ tán, sì ní fi rọ̀. Bálẹ́bálẹ́ gbogbo ẹyẹ oko wọn fòun fòun yìí. Bí koríko bá ké nígbó, tígbó ti jù wọn á gbọ̀n rìrì. Àṣẹ ògùnmọ̀ oníṣẹ́ láwùjọ ẹ̀fọ́, àṣẹ ìjímèrè oníṣẹ́ láwùjọ ẹranko, àṣẹ àdá oníṣẹ́ lótùúfẹ̀, àṣẹ ọ̀kan ṣoṣo náà olùsàálá ló fi keko lóṣè lóṣùn. Àṣẹ ṣọṣọ ń bẹ lẹ́nu ṣọṣọ, àṣẹ kọ̀lọ̀bọ̀ ń bẹ lẹ́nu ìgbín. Kóṣẹkóṣẹ òní tìlákọ̀ṣẹ. Èyí ẹ̀wí ayé gbogbo bá wí, òun náà lẹ̀gbọ̀n òun gbà. Èyí tí mo wí lónìí ó máa rí bẹ́ẹ̀ kó máa ṣẹ bẹ́ẹ̀. Ṣàngó kì í kọ òun rógbó, òrìṣà kì í kọ òun òbí, Ọbàtálá kì í kọ òun ṣẹṣẹ fún, kòkòrò kéékèèké wọn kì í kọ òun ayítalẹ̀. Àṣẹ òní ṣàìṣẹ o, torí ọ̀rọ̀ kan tí bàbá ọmọ bá sọ ọ́ lẹ̀ àdègún títí alẹ́ a máa ṣẹ. Adíá fún bàbá arúgbó jọ̀kújọ̀kú eléyìí tí ń lọ sọ́jà ìdìbò mẹ́kùn. Bàbá arúgbó ní tí ó tà kò ní tí ó rà, torí àbá òun àṣẹ ló ṣe ń lọ. Ìgbà tí bàbá arúgbó dọ́jà ìdìbò mẹ́kùn, gbogbo tó ń ṣe ló ń rí bí idán bí idán. Wọ́n ní bàbá wọn ní ṣó lóṣó, ó lóun ò lóṣó. Wọ́n ní bàbá wọn ní ṣó lájẹ̀ẹ́, ó lóun ò lájẹ̀ẹ́. Wọ́n ní bò ní gbogbo tó wá ń wí ló sì ń rí bí idán bí idán. Ó láfọ̀ṣẹ́ lawó ní awo ìlóṣó, àṣẹ lawó ní awo ìlájẹ̀ẹ́. Ó níwájú lọ ká foró sí ti fi é pani, ẹ̀yìn làkéèké fìrù sí ti fi í jà. Ọjọ́ àkéréjù bàbá ta egbò ọjọ́ náà nẹ́kànlẹ̀ pa. Ìgbà yìí làkùkọ dájá. Gbogbo ẹni tó sùn ẹ dìde kẹ fàṣẹ sọ̀rọ̀ mi ò ní bí mo ti wí ní òrí. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń Jọláwuyì. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ń gbọ́ mi tàbí tẹ́ ń wò mí, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi kẹ́ ẹ lè máa rí àwọn fídíò mi ọlọ́kan-ò-jọ̀kan bó bá ti ń jáde ní yàjóyàjó. Ire o.